Àmínà ò mọ̀mọ́ kú ọdún. Akanni Akewi ló wá létí gbọ̀yìn. Bẹ́ẹ̀ bá lẹ́mọ̀ mi ẹ̀ ṣá ń gbóhùn ẹnu mi. Akanni Akewi Agbaye lórúkọ tèmi ń jẹ́. Oriki tí ń sọjọ́ bí lónìí òkú ọdún. Ọmọ wọn ládòdò Ọ̀tà tí ń sọjọ́ bí lónìí. Mo ní kó gbéra ńlẹ̀ kó dìde. Torí àyájọ́ ọjọ́ òní ni wọ́n bí ọ sílé ayé o. Mébí èní ní sọjọ́ bí rẹ̀ gangan. Mo ní kó gbéra ńlẹ̀ kó dìde. Torí pé lólogó ń jí o. Ìpèsè iná bùmá ló jí mi. Ó ní Akanni Akewi dákun gbéra ńlẹ̀ kó dìde. Olúwa kẹ́mi o. Àmínà ṣe bí wọ́n ni mò ń pè. Òní gangan lọ́jọ́ tá a bí ọ sílé ayé. Ọlọ́dún ní kọ́ mọ́dún ẹ̀ lọ́dún. Erin mọ́dún tiẹ̀ nínú igbó. Bẹ́ẹ̀ kúkú ṣe mọ́dún tiẹ̀ lálàrèrè ni. Ejò lámọ́dún tiẹ̀ nínú àpá. Òní gangan lọ́jọ́ tá a bí ọ sílé ayé o. Àmínà tó òkú ọdún kò sì kú àṣeyẹ. Ẹ bá ń kó lóríire ọmọ tí ń sọjọ́ bí lónìí o. Ìwọ onírèlẹ̀ ó mọ̀ gan ni. Àrídùnnú rẹ̀ wà ní dìbànújẹ́ mọ́ lọ́wọ́ lọ́lọ́hùn ọba. Oriki adé dákun mọ́ dágọ́ jọ̀gọ̀jọ̀ ní ọdún ẹ̀ lóde. Àbùkùn wá ní kàn ọlọ́run ọba mi ò kú ní jẹ́ òkánjú kú. Wàá dàgbà wà dógbó nílé ayé. Èkó òjijì ó wá nípa ọ. Ìwọ ò wá ní báwọn kú ní rèwerèwe. Wọn àtẹ̀pẹ́ báyìí láàjọ tẹ̀lé ipẹ́ lọ́lọ́hùn ọba. Zainab ọ̀rẹ́ rẹ ló pé wá mọ̀ kí ọ lónìí gbèjègbèjọ wípé òkú ọdún. Mo ló òkú ọdún ó sì kú àṣeyẹ. Mo pé bó ṣe ń lé lọ́dún kan lónìí. Kiri ayọ̀ rẹ kó mọ́ lékún ni. Ìwọ ò wá ní báwọn fọjọ́ lọ́jọ́ lọ. Ìwọ ò wá ní báwọn kú ní rèwerèwe. Àtẹ̀pẹ́ báyìí láàjọ tẹ̀lé ipẹ́ láṣẹ lè dùn màrí ọba ni. Àwọn òbí rẹ máa jèrè rẹ ni. Ìwọ náà máa jèrè ara rẹ. Wọn ò kú ní mọ̀sáré rẹ. Wàá dàgbà wà dógbó nínú owó, nínú ọlá ńlá, nínú ìmọ̀ àti òye ní lọ́lọ́hùn ọba. Ìlọ́wádélé àwọn bàbá rẹ. Olúwa kẹ́mi járe lé o. Àmínà dákun jẹ́ ń bá ọdẹ nù gádí ní àwọn bàbá rẹ ni. Ọmọ alóòdù Ọ̀tà dákun mọ́ gbọ́ dídùn ẹnu mi. Ọmọ aládò mòrò náà ń póríkèlé àwọn bàbá rẹ. Ọmọ àdó àdógbò, ọmọ àdó àdóyè, ọmọ àdó ẹkùn máwọ̀ pa, ọmọ àfikúnrún jẹ̀ṣu, ọmọ ayẹ́rí owó. Ọmọ alágbò dúdú kan bọ̀lọ̀jọ̀ tó wọnú oko tó sì di funfun nẹ́nẹ́. Ìran bàbá ihò ló máa ń fọ̀ páwà tí ń fàjẹ̀ wá tó wá fò gèdègèdè ọwọ́ wa kọ́ délé iṣẹ́ rí. Mébí wọ́n lọ́mọ alábẹ́rẹ́ mẹ́ta ìṣàgá. Ọmọ kásọ̀kára níṣẹ́ nílẹ̀ ń pọ̀ lọ́jà kó wá jẹ. Ọmọ ọlọ́fìn ni ọ́ o. Ọmọ epo para lóde ìwàyè. Kò ṣe fọkọ́rò bẹ́ẹ̀ ni kò ṣe fẹ́lẹ̀ ro. Mébí nínú ilé àwọn bàbá rẹ ni. Ọmọ akúnlẹ̀kúndì, ọmọ akúndì kún yàrá, ọmọ akún yàrá kún gbàgede, ọmọ anìkan kún òré bámbá. Mébí wọ́n lọ́mọ onígbọ́ra mẹ́rìndínlógún náà ń póríkìlì àwọn bàbá rẹ. Ìkòyí ẹ̀sọ́ tún nìyàn o. Ọmọ agbọ̀n yùn yan bí lólú ọmọ alérí ikú pògùn. Ogun àjàwẹ̀yìn ní múlẹ̀ Oníkòyí ẹ̀sọ́ omi. Ogun ojoojúmọ́ ní múlẹ̀ bàbá yín sún mi lọ. Òun kò yí sárogun abárogun. Ogun ti tó lọ májẹ̀mí àgbẹ̀ ní ọmọ èrò lọ fà o. Ilé ló ń kò yóò ti là kó tó lọ nílé. Mébí wọ́n lọ́mọ kúrò ń do ọmọ sòrò ń do. Ẹni ọfà bá lórí onítọ̀hún ò jagun. Mébí títìrì ní tìrì nínú ilé àwọn bàbá rẹ. Ẹni ọfà bá níwájú o. Eléyìí ń gangan ló jagun. Mébí wọ́n lọ́mọ gúnugún orí àkó. Àkàlà tí ń jẹ́ lẹ́sẹ̀ Mósè. Ẹ̀yin lọ́mọ gbélé gbégbẹ́ gbẹ́dù gbélá tó ń pa. Bàbá yìí ló lọ gbé Ìbàdàn. Bàbá yìí ló
lọ gbé Ìbàdàn bá kí mọ̀rin ní jọ́sí o. Àríkẹ́mu ló ti ṣọdún èyí náà, kórè dákun kò jẹ́ òṣèmí sí i. Oúnjẹ tán bá ní ta ní kọ́rẹ́ wí kí ọlá tẹ̀ kan, mọ̀ pé Adésínà lèmi ń jẹ́, Habibola ìtara ẹ̀ ń fẹ́. Akanni Akewi Agbaye lórúkọ tèmi.